Moki gogo eyin ololufe wa nile oruko mi ni oloye akinola adekunle ti gogo ni awon mo si elekun mefa mo je agbenuso iyan speaker fun egbe Odua People's Congress ni ijoba abile Mushinuka Gomi ni abe Dr. Frederick Iseotan Fashion Odua inu mi dun lori oro are ona kakanfo ta ba wo ni ile Yoruba a ri pe ki se owo ni ngbeyan de ori oye bi ko se bo ba se ja takun takun si ti a ba wo are ona gaga nfo ke dogun leleyi ile Yoruba won kin dede fi yan je are lamilaka to won a tun gbe ifajale ko to di pe won fi o sibe a wa n fi asiko ki oga wa the national coordinator of Odua People's Congress otunba Dr. Gani Adams Odua pe won ku orire na oye na mo ri ta ba wo a ri pe ise ti won se lateyin wa lo so won di are ona kakanfo ta ba de wo ninu are ona kakanfo ta tin je otunba Dr. Gani Adams Odua awon ni won je are ona kakanfo to si kere ju mo wa ngba ladura pe asiko ti won je are ona kakanfo yi emi won yo tubogun si lagba eledumare ma se pepepe tori pepe lo wu se ti e laro lagba olohun oba a ri won pepepe lori ti won ti an je are yi gbogbo nkan ti o to ti baje tele eledumare wa tun se ni ile Yoruba nkan won o mo lo si waju nigba mo tun fi asiko so fun pe ni ilu iti re awon egbe Odua a fe se ogun ajobo ogun ajobo ta ti fe se ogun ajobo to ma lami ni le ba ngo o lami a wa fi asiko pe gbogbo yin to ba je omo kaaro ojire to je kootu ojibi e wa ba wa se te ba mo ti an pe ni ogun ajobo gbogbo wa loye ni ile Yoruba a fa asiko ki awon baba wa Buhari Oloto ti won je baba ti won je olori ebi fun gbogbo itire a ri pe baba e ti n duro ti wa gbogbo eme pe Odua ni ilu itire baba e yo je ki iya je wa a wa n fi asiko be lohun fun won a o tubo ri orun won a fi sa aso pe gbogbo awon oloye oloye itire na patapata gbogbo won ni aki mo tun ki baba mi oluwe ore mi dale na gbogbo won na la pe ni ojo ogun ajobo yi ti mo si mo pe ni ojo yi awon na won wa ye wa si tori awon na won mo pe omo daada ni wa omo ilu abi ni wa gbogbo en te n wo mi le oju te n fi wo mi yen ko ni fo lagbara olohun a tun pade layo o dabo gbogbo won la mo pe ninu awon orisa teledumare da ogun ko se foro seyin ni ojo kewa osu kejila ta won lo kan yin teledumare ko je ki ojo na ko soju gbogbo wa ojo na la ma sogun ajobo iya mi baba mi afekewa nbe a ma reti yin o e seun